mọ́mì kò sóògùn kankan. Àwọn kan rí àsìfíìmù tá a fẹ́ ṣe ni mọ́mì kò sóògùn. Hello guys. Mo rò pé gbogbo wa ti gbáradì. So mo fẹ́ kẹ́ ṣe àwọn nǹkan kan. So ní ìsìn báyìí ẹ máa sáré bí láìpẹ́ crime ṣẹlẹ̀ wípé bóyá ogun ṣẹlẹ̀ ogun dé so ẹ máa sáré láìpẹ́ ẹ mọ̀ pé ẹni tó bá rógun kò ní dúró. Kò sí tó kọ́ ìmọ̀ mi. Kò sọ àárí àsìfíìmù tá a fẹ́ ṣe mọ́mì. Ẹ̀yin ọmọ wọ̀wọ̀ yìí ẹ̀rí àsì ni. Bẹ́ẹ̀ ni mọ́mì àárí àsìfíìmù ni mọ́mì. Ẹ sì bẹ̀rù àgbàlagbà ó dídí èmi Prophetess Woli ilẹ̀ gbé ṣubú lórí ìyáàsà àbí gbogbo yóò fẹ́ kú rẹ̀ ni. Ẹ̀yin ọmọ pé Adedoyin Adisa ni ẹ̀yin lẹ́kọ̀ọ́ ṣe tíátà ni ó dẹ́ gbé mi ókè òjì ẹ. Rìhásà ẹ wo nǹkan tẹ́ sọ di Prophetess Woli ìdá.